ben yen pe ko ve mi Ojulari ko kan mi o to ba ti fe ti mi won la ti fe mi dada ni o eni o Alabosi ni kan lo le fe ran mi alaye o alaye o ko se lo mi mo da duro Ojulari mo le ri okan ti nje mi ni